jinlẹ̀ púpọ̀ ó deep gan. Wọ́n máa ń sọ kinní kan wọ́n á ní kò sẹ́ni tí nǹkan re tí kò wù and ibi tí èèyàn bá rìn mọ́ ló máa rí mọ́. Wọ́n máa ń sọ pé nobody can rise above the level of and quality of information they have per time. Tó fi jẹ́ pé wọ́n máa ń circulate ọ̀rọ̀ kan ní wọ́n máa ń gbọ́rọ̀ kan pò yẹ ẹnu ní àárín àwa tàjẹ́ African migrants bí pápá ọmọ Nàìjíríà pé ibi tí èèyàn bá dé sí àti àárín àwọn tí èèyàn bá dé sí ipe ó máa tà. Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn tó fẹ́ jẹ́ yọ nínú nǹkan tí ẹ̀ ń sọ torí ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe pé wọn ò ẹ má bínú kì í ṣe pé wọn ò ní desire yẹn ṣùgbọ́n nǹkan tí èèyàn bá mọ̀ ó ṣe àgbàyàn tó fi jẹ́ pé nǹkan tó wọn bá bà ẹlòmíì bóyá kan drive kan ṣe delivery ẹlòmíì ó lè jẹ́ nínú care job. We are not talking down any of these vocations. Actually bíbá wọn dignify àwọn iṣẹ́ ẹ̀gan wọ́n pa àwọn kan ní independent contractors ṣe understand iṣẹ́ bíbá yìí ẹni tó bá jalè ló bọ́mọ jẹ́ kò sí class difference. In fact, some of the people that are in gig jobs, gig economy, they even have peace of mind and they earn better and they have good quality of life. Don't keep family together. So then but some of them, to bá ṣe pé wọ́n need that information and exposure and that hand holding, I believe pé kò ṣe pé kò tó ṣe yẹn ò dáa, wọ́n á tún ṣe nǹkan míì tó yàtọ̀ sí yẹn. Ṣé you understand? So like I said pé ṣé kò kí lẹ rí sí ìtàn máa ń sọ pé ibi tí èèyàn dé sí àti àárín àwọn èèyàn tí èèyàn dé sí ipò lè influence journey yàn ní ìlú òyìnbó báwo lẹ ṣe rí yẹn sí. For sure, definitely. Mo kàlélé yóò ní wá kò ní come across as negative. Wọ́n ní tẹ́ ẹni tó bá bá ajárìn ajẹgbẹ́. Àgùntàn tó bá járìn. Ó máa jẹgbẹ́ kò sí àwọn èèyàn tó yíyàn ká ibẹ̀ ni ìmọ̀ èèyàn máa mọ̀. Bí tí wọ́n bá rí mọ́ lèèyàn máa rí tí wọ́n bá rí mọ́ ló máa rí mọ́. Exactly. Tí èèyàn ò bá fún ara ẹ̀ ní permission láti go beyond the circle of who you know. And sometimes unfortunately ó jẹ́ pé àwọn téèyàn dé sí téèyàn dé sọ́dọ̀ wọn gan pàápàá wọ́n lè make it difficult fún èèyàn láti expand horizon because wọ́n máa rò ṣebí mi mo mú ẹ wá bí ṣebí mi mo ṣe léyìí kí ni mo wá kiri èmi tí like I said earlier a máa ń ṣe ẹ̀tanú fúnra wa kàkà kó jẹ́ ó dẹ̀ ìwọ dẹ̀ ti rí ọ̀nà tó dáa bíbá yìí o kọ́lọ́n bẹ́ẹ̀ ṣe kán tí nǹkan support ẹ̀ kan ṣe kínní àmọ́ it's like ṣé ìwọ tó ṣẹ̀dé ó dẹ̀ ti ń fò ó ti ń bẹ́ ó ti ń ṣe kínní kan kàkà kó jẹ́ pé nítorí the little you know if I combine it with the little I know we expand our knowledge but tó jẹ́ pé the little tí wọ́n mọ̀ ló fẹ́ kí mi bọ̀ tó dẹ̀ fẹ́ mú mi síbẹ̀ ní lọ́jìnà ẹ̀dìjọ́ máa jókòó síbẹ̀ ni. Not to say pé like you said earlier not to say pé àwọn iṣẹ́ yìí wọn wà okay àìmọye àwọn èèyàn tó ń gbé nǹkan rẹ̀ ṣe pẹ̀lú iṣẹ́ wọ́n free gan wọ́n lè lọ Nàìjíríà kan lóṣù mẹ́ta kan tún dé kan máa pa owó ọ̀dẹ̀ léra wọn léré tipátipá ọ̀tọ̀ bá ní tẹ́ wọn lọ́rùn they are living fine. Exactly. Kudos to all the gig workers and care workers out there. Yes, all professions. Torí kò tíṣẹ́ ìgbà tí ẹni yìí tó kọ́kọ́ gbé portable toilet wá sí Naija tó ní shit money na money but it's true. Kò sí bóyá ìdọ̀tí náà ṣe lè inú ẹ̀gbin ni ọ̀rọ̀ ti wá so kò sí ní. Ìgbẹ́ lówó wà. Na so kò sí ní you would even no matter how tall or big or how high you go ó sì ní àwọn ẹ̀gbin téèyàn máa fojú kàn tó máa fara kàn tó máa là kọjá kó tó sọ pé òkè o mo ti ṣe kínní. So inú kòkò dúdú lẹ̀kọ̀ funfun ti jáde exactly so àkóyọ wọn kéré pé nítorí wọ́n ṣe iṣẹ́ kan bìkínì àmọ́ téèyàn bá ní lọ́kàn pé àwọn fẹ́ ga jù báwọn ṣe wà lọ àwọn fẹ́ lọ sí ìpele míì àwọn fẹ́ ga sókè sí àwọn fẹ́ ṣe nǹkan mèremère míì kò sí dínà. That's the one thing pẹ̀lú America tí mo appreciate ni kò sí dínà tó bá ti lè ṣe tó bá ti fọkàn sí pé o fẹ́ ṣe tó o bá tiẹ̀ lè rí ṣe on your own tó bá dé just basic community college lọ sí community college area ibikíbi tó bá wà
go to the community. You don't even have to go there. Thank God for internet. Everything is so easy now. Ayé ìgbà tẹ́ àkọ́kọ́ dé ló jẹ́ pé wàá ṣì rìn ṣẹ̀kiri kó tó rí eléyìí kó tó rí yẹn. Internet wasn't so predominant then. But nísìnyí, nínú yàrá ẹ̀gán pàápàá o lè ṣe research kó lọ sí community college website kó wá information kó ṣe kíní. Torí at the end of the day, kò sí èèyàn kankan tó mú destiny ẹ̀ dání. Your destiny is in your hands. So láàárín àwọn èèyàn tó dé sí tábà lẹ́yìn tó sọ pé àwọn ọlọ́run àwọn làwọn ṣe lè àwọn ṣe gbá, mi ò sọ pé kéèyàn wà disrespectful àbí kéèyàn máa appreciate àwọn tí wọ́n support wọn àbí tó ń dé sọ́dọ̀ wọn and everything, but ìgbà máa dé tó máa need àti separate ara ẹ̀ if the environment is not conducive enough for growth. Then you have to make the effort to move away and move forward and find ways to grow on your own. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Ẹ ṣé, ìdáhùn yẹn ó gúnrégé, ó dẹ̀ wà lẹ́kùnrẹ́rẹ́. Nínú interaction mi pẹ̀lú yín, mo ti gbọ́ tẹ́ sọ́rí pé ẹ máa padà sí Nàìjíríà. Ẹ tẹ̀tí lo 25 years níbí, gbogbo àwọn ọmọ yín ibi náà wà, ibi báyìí náà ni ọkọ yín wà. Àwọn kan tiẹ̀ ti wọ́n ti bu yẹ̀pẹ̀ Nàìjíríà ẹ̀ ṣọwọ́ pé láíláí Ọlọ́run má jẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, tí wọ́n máa pe ìlú yẹn lórúkọ, tí wọ́n máa talk down on Nigeria. After 25 years, tọ́lọ́run dẹ̀ tó ti jẹ́ pé corporate lẹ̀ tó wà, kí lẹ fẹ́ lọ mú lé? Well, first things first, corporate is just as good as slavery because you don't own your own time. Corporate is as good as slavery. Is overpaid slavery. I'm serious. That's my opinion. God. Anybody is welcome to their own opinion. However, ilé làbọ̀ sí ní oko. Kò sí bá ṣe máa rìnrìn àjò títí. Our history and our experience includes where we come from. So kò sí bá ṣe máa ṣe. Even gan àwọn tó ń sọ pé àwọn fẹ́nu bà Nàìjíríà jẹ́ àwọn fẹ́nu ṣe kiri kò sí ní from time to time kọ́kàn wọn máa fà sílé. A ní nǹkan tán miss. Ṣé oúnjẹ ni? Ṣé ariwo ni àbí the freedom of how to do things nílé? So for me ilé làbọ̀ sí mi oko kò sí bá ṣe máa ṣe kíní because tí ò bá ṣe ti àwọn ọmọ àti some commitments tí mo ní nígbà yẹn mo àti kó kan gara mi lónìí but thankfully má ti lọ ti pẹ́ o. Àwọn kan fẹ́ já àwọn ọmọ àti a few commitments àwọn fẹ́ jápa èmi fẹ́ já padà. Ẹ má bínú, èmi mo interrupt ọtí ẹ fẹ́ sọ pé thankfully nígbà tí ẹ sọ pé tí ò bá sí táwọn ọmọ àtọkọ ẹ fi thankfully I got the opportunity some time back tó jẹ́ pé ọkọ mi actually ríṣẹ́ Naija tó jẹ́ pé a gbé Naija for a while for a couple of years. So they got to this was 2011 2012 thereabouts. We moved back to Naija for a while, and then from Naija we moved to Ghana, stayed in Ghana for a while. We moved 3 countries in 2 years. Let me say it that way. So, and outside of that, our mom, we want to experience what to write, want to go live on Ghana or Nigeria. My husband is Ghanaian. So, aráàlú Ghana ni ọkọ yìí. Bẹ́ẹ̀ni. Nítorí pé ẹ má bínú. Mo sọ ibẹ̀ ṣe kíní. Ni mo sọ àpẹẹrẹ mi sí. Reason tí mo ṣe fẹ́ interject níbẹ̀ òun ni pé mo fẹ́ sọ pé ẹ̀yin ọkọ yín lọ ṣiṣẹ́ Nàìjíríà ṣé kún ọkọ lè mú lárúgbẹ̀kú kan àbí ẹni tó yẹ pé iṣẹ́ ò dúró dáadáa bẹ́ẹ̀ tí iṣẹ́ ẹ̀yin ọ̀gá ọkọ yín ọ̀gá ẹ̀yin boss lady ọkọ yín boss man bóyá ìyẹn because skill tí wọ́n need internationally tí wọ́n lè hire àwọn láti Nàìjíríà wá jẹ́ expert láti Nàìjíríà wọ́n dẹ̀ wà lamẹ́ríkà bí láti jẹ́ expert in Nàìjíríà tí wọ́n dẹ̀ move lọ sí 3 countries kì í ṣiṣẹ́ rálẹ̀rálẹ̀ bóyá yẹn ló ṣe easy fún yín àbí kí lẹ rò ẹ̀yin gẹ̀rẹ́ senior project manager ẹ̀yin IT ẹ̀yin waterfall ẹ̀yin so bóyá yẹn ló ṣe easy. Èmi ò rò bẹ́ẹ̀ bẹ́ẹ̀mi ṣe ríra mi o as a person up until gbogbo ìgbà tí mo fi ń dàgbà èmi ò kì í rí nǹkan as ìdènà mi ò rí nǹkan as ìdínà it's like báwo mo ṣe lè borí eléyìí how is my next opportunity how do I overcome this
what is the next? I guess that was one of the reasons that he used to get on my nerves. Don't mind she devil's advocate for me all the time because I see what I want to do. My vision in the corner, my couple keep in mind. Okay, let me move back. So tell uncle, mo mọ̀ challenges ma along the way. Àmọ́ jẹ́ if what you focus on becomes bigger, and I will plan towards what I want to do. Bigger. Yes, what you focus on becomes bigger. Let me focus on the vision of what I'm trying to achieve, and then gbogbo gbèsè tó bá yẹ ká gbé láti débẹ̀. Ṣíṣẹ̀ ń tẹ̀lé ni bẹ́ẹ̀ ṣe ń gbé kan lẹ ṣe máa gbé kejì. Ìjọ́ kan mo ń wa mọ́tò mo lọ sí San Antonio ayé ìgbà tí mo ṣe máa ń ṣe contract all over the place. Mo lọ sí San Antonio bọ̀ alẹ́ ni. Nǹkan náà dẹ̀ hit mi jọ yẹn pé lóru ni mo ń drive yìí. This journey of I think it's like a 800 kilometers, 800 miles or something like that. That's like 5-hour drive, Lati, Texas, right? It's actually Dallas, it's about 6 to 8 hour drive to San Antonio from Dallas. So, mo dẹ̀ ń lọ, mo rò pé bí iná wájú mọ́tò ìṣètàn, it can only see like 5 feet ahead of me, and yet it will take me to where I need to go. All you need to see is the 5 feet in front of you. Oh my God. Make the effort for those 5 feet. By the time you get to the end of that 5 feet, the next 5 feet is illuminated for you. Amazing. So, wow. That is my attitude. That is the way I see things. So, téèyàn bá ń fún mi ní wàhálà pé plan. Like you said, I'm a project manager, so I do plan. It's not like I don't plan, but I don't let the obstacles prevent me from trying to achieve what I need to achieve. Amazing. But I think I digress. So, be ọ̀rọ̀ vascular ni power of positive thinking. Because nínú gbogbo tẹ́ ń sọ, I see the professional in you. Though ẹ̀kan mo fẹ́ sọ nípa job mobility, because there is a level of cadre tí ọmọ ní ṣe rí kò sẹ́ńtì nǹkan rẹ̀ òun bó ṣe wà ẹ́. As honestly, there are many Nigerians, they will give anything to have that kind of job mobility to move around because people feel stuck and they feel stranded. Ẹ jẹ́ kí n ti àbí lọ́wọ́ yín nítorí ẹni èèyàn tó wá láti ìlú Ghana ni ẹ fẹ́, because lára orúkọ yín mi ò fẹ́ ṣí pé ni mi ò ṣe pé lẹ́ẹ̀kan nígbà tí mo ní Bukky ọmọ dada aya is it gay kí. Aya Jẹ̀chi. Aya Jẹ̀chi àbẹ́ẹ̀rí ẹ foríjì mi o mo tẹ kí n jẹ́ kẹ́ pé torí ẹ̀ mo ṣe kọ́kọ́ sá láti má pè tẹ́lẹ̀ ẹ dẹ̀ wá fi gbogbo àwọn ṣé ẹ jẹ́ kí n béèrè báyìí mi mọ bí tí mi mọ báyé social media mi mọ bí tí ọ̀rọ̀ ẹ ti jáde náà pé Yorùbá Dìmọ̀ bá a ṣe dáa tó léèyàn tó jẹ́ pé àwa lọmọlúàbí ṣé Yorùbá Dìmọ̀ wa ló ń bà wá báyìí lẹ́rù ni àbí àwọn òdògù tó wà ní ilẹ̀ Ìgbò tó àbí àwọn Sàràkí Gaskiya ní nọ́tòtò ló fi jẹ́ pé ẹ wá cross border tó fi jẹ́ ilẹ̀ lọ náà gẹ̀ẹ́kí ló kó ilẹ̀ tán. Kò kúkú sí kankan ní gbogbo ìtẹ̀sọ̀ yẹn tó jẹmọ́ fún mi. Personally, one of the promises I made myself initially, first things first, I went to University of Jos, so I ran àwọn Hausa ní mo lo like 4, and then I served in Taraba. So àwọn Hausa mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ Hausa, mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ tó jẹ́ Igbo, so kò sí kankan ní wọn tí mi ò lè bá ṣe. Yorùbá kẹ̀dẹ̀ ni Yorùbá ni mí láti kò sí nǹkan tí máa fi ṣe, so bọ́lọ̀ ṣe kọ irin tèmi ló ṣe jẹ́ torí funny enough tí n bá sọ fáwọn èèyàn initially ìgbà tí mo tán wá ní pé mo tiẹ̀ fẹ́ èèyàn láti ilẹ̀ aláwọ̀ dúdú wọ́n máa ń wò pé ìwọ tó bẹ bí kíní báyìí spray ẹ pọ̀. Báwọn ti sọ bẹ́ẹ̀ o ẹnu tèmi ò gbá o. Na you sabi wọ́n ti ní spray ẹ pọ̀ àwọn ti rò pé òyìnbó ló máa fẹ́ mo ní but at the end of the day it's the heart, and mo sọ bẹ́ẹ̀ earlier, it's the heart, it's the intention and the core values of the person that makes it. I don't see skin, I don't see color, I don't see nationality, I see the person, and if the person is good, is kind, is focused, and they have positive intentions, and they prioritize you as a person, what more can you ask for?
ẹ jẹ́ kí n So, ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n tún béèrè eléyìí lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé mi mọ̀ bí tí ọ̀rọ̀ yẹn náà ti originate? Àwọn obìnrin wọn bá sọ pé dream man wọn ní tall dark and handsome. Ṣé yẹn náà tún kún? Torí ẹ̀yìn kan fúnra yín ìdúró yín ẹ ga ẹ dẹ̀ pé ẹ péye lóbìnrin gbogbo I mean ṣé yẹn náà tún wà ń bẹ̀ pé sorry, ìyẹn o àti ka too much romantic novels ni, unfortunately, ọ̀rọ̀ yẹn ti jáde wá our lọ brains tall are dark and handsome. Ṣé in àwọn tó kú tó dẹ̀ Mills and pupa yẹn kọ́ Bones. bá níyàwó rí? Ayé ìgbà Mills and Bones, it came from romantic novels and romantic movies. Story ni gbogbo yẹn, because reality of life doesn't always happen that way. Funny enough, àwọn tó bá fàyìn ìgbà míì most of the time àwọn tó bá fàyìn míì ìwà wọn ò kí ń dá. Wonderful. How come they got to that extent? So funny enough, because my model for a while initially, no. So a lot of the people I worked with at the time, they will be like, I beg you. They look, when they meet my husband, they be like, wow, I thought your husband was going to be the tall, dark, and handsome type. That's not important to me. What is important to me is the person, the heart, is what is most important. So. Mo ṣì máa bèrè díẹ̀ sí lórí ọ̀rọ̀ yìí nítorí nígbà tí mo wo profile yìí mo rí pé command day secondary school ẹ lọ. Ṣé a gbọ́ pé àwọn sójà tó ń lọ NDA àtàwọn tí wọ́n ní tó ń ṣàṣekiri tó ń lọ sí dípò àwọn máa ń gún wọn lábẹ́rẹ́ sójà. Ṣé nígbà tẹ́ tún wá ẹ lọ sí school command tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú àwọn ológun lẹ́yìn tẹ́ tún ṣe tán nínú professional calling yín ẹ tún wá jẹ́ project manager, not just project manager, senior project manager tó jẹ́ pé massive projects dem handle. Now wọ́n dẹ̀ máa sọ ní project management wọ́n máa ní command and control kò dẹ̀ síbi tí command and control wà bí ó ṣe regimented environment bíi military. Ṣé ìyẹn ló fún yín ní irú mindset wo ló ṣe jẹ́ pé gbogbo ìrìn àjò yín ẹ so wà independent minded kò tẹ́ bá fẹ́ ṣe lè máa ṣe. Then nígbà tá à ń ṣe English interview wa mo rí pé ẹ jẹ́ critical thinker ẹ kàn ń wo surface or basic of things. You are a system thinker, you are a design thinker, you're a strategic thinker. Gbogbo nǹkan tẹ́ bá ṣà ń sọ téèyàn bá sọ pé ẹ lè sọ pé yẹn ó lè pín sọ́nà báyìí ẹ dẹ̀ máa break it down. Ṣé ìyẹn ló fún yín ní courage láti kí ni ẹ ṣe lè sọ irú personality tó fi jẹ́ pé gbogbo tí ń ṣàmáyà yàtọ̀ ṣáá ni? That is the key right there. Yàtọ̀ yẹn gan òun ni tèmi, because I don't like going with the norm. I've always separated myself from time Imo River. I always prefer to go the other way. Regimentation yẹn kò ń ṣe pé kíní. Yes, I went to a military school, but, however, the discipline or whatnot àti ilé nìyẹn ti wá. Wọ́n ní ilé láti ń kẹ́ṣọ̀ lóde. Àti ilé òótọ́ ni àti ilé bí ìyá mi ṣe rí mo I give huge thanks to my mother and my father. Bí àwọn òbí mi ṣe mọ́ ṣe raise wa òun nìyẹn, kò sí kankan ní wa tó àfikún ẹni tó bá fẹ́ ya tiẹ̀ lọ́wọ́ òun ló kù, kò sí kankan ní wọn gbàgbàkúgbà. Wọ́n dẹ̀ fi àwa wọ́n jẹ́ ká mọ̀ wípé a wúwo lọ́wọ́ àwọn. So my father would rather spend money and time with his children than build mansions or whatever. He invested in his children. So amazing. That said, regimentation yẹn inú ẹ̀jẹ̀, like you said, inú ẹ̀jẹ̀ nìyẹn ti wá. So ọmọ Mrs. Dada ni mí, kò sí bí ṣe máa change yẹn. Ọmọ àjànà kí yàrá ọmọ tẹ́yà bá bí ẹ̀yà exactly. There you go. Mo fẹ́ kí a enjoy ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ àti òye látọ̀dọ̀ yín. Mo kọ́kọ́ fẹ́ tún gbé yín padà sínú project management torí pé inú traditional project management wọ́n máa ń sọ pé it's plan driven development. Is that correct? Plan driven? Yeah. Mm-hmm. In that case, meaning pé ẹ ṣáà wà organize around what you do, but àwọn nǹkan tó fẹ́ béèrè tó tún fẹ́ ká tún kọ́gbọ́n lára yín ẹ̀yin ti pẹ́ ń bí báyìí àwọn ọmọ yín ibi ilẹ̀ bí wọn sí ibi náà lẹ̀ bí àwọn ọmọ yín sí. Now ẹ̀yin sì original Nigeria Yorùbá tó tọ́ ẹ ti sọ lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá ni yín o ẹ̀kọ́ lórí even gbàtà pè é sí English channel wa ẹ̀ẹ̀kan tí ẹ wojú wa ẹ̀yin lẹ máa sọ Yorùbá jù ní àtijọ́ ta ti ń pe gbogbo èèyàn wá sí channel yẹn gbogbo Yorùbá tí wọ́n ti gbọ́ látijọ́ yìí a máa ń sá fún nǹkan bẹ́ẹ̀ yẹn torí pé kọ́ máa wò pé àwọn gbàtí nítorí it's an African channel but ẹ wá gbọ́
ẹbí àwọn ọmọ yín síbí, ẹ̀yin jẹ́ Yorùbá ní tòótọ́ tọkàntọkàn, ẹ dẹ̀ gbé àṣà ga, ẹ tún jẹ́ ẹni tí ò fi ọwọ́ sí júwe ilé, tí ò sọ lẹ́nu, tó jẹ́ pé ọkàn yín sì wà nílé náà gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. But tí sin àwọn ọmọ yín bíbá ilẹ̀ bí wọn sí, kì í ṣe pé bóyá ẹ bí wọn sí ìlú òyìnbó, àárín community tó jẹ́ àwọn aláwọ̀ funfun lẹ́tún bímọ sí, ibẹ̀ náà lẹ́tún sì ń gbé. Náà ṣe mọ̀ pé iléèwé wọn ni wọ́n ń lọ, àwọn ọmọ ni wọ́n bá yíra ni wọ́n jọ ń kó papọ̀. Gbogbo àyíká wọn ṣá òyìnbó, àwọn òyìnbó ń pe kíní kan ní culture shock. Ṣé ẹ máa ṣe àkíyèsí yẹn torí pé ẹ fẹ́ jẹ́ kí wọ́n jẹ́ ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ lé, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ àṣà yín àti ìdí yín àti gbogbo ẹ̀. Wọ́n tún wá ti mú value, wọ́n ti mú kíní environment wọn, ṣe ti understand? Èmi dẹ̀ máa ń wò pé ọ̀pọ̀lọpọ̀ àwa òbí ta migrate láti Nàìjíríà kì í máa ń ní mẹ́sì lójú láàárín ní understanding yẹn láti mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n wà torn between two cultures. Kí ni àkíyèsí yín ní orí yẹn torí wọn ò jára bí wọn ò jára wọn, àwọn á fà wọn ní fàáfàá bá fẹ́ kọ́ jọ wá, àwọn kẹrẹ́ wọn ò gbọ́dọ̀ jẹ́ misfit kan wà misplaced láwùjọ tí wọ́n wà torí pé a fẹ́ kí wọ́n di dáadáa. Báwo ni a ṣe fẹ́ ṣe tibí tí ò ní kan tán? Kí ni àkíyèsí lórí yẹn? Well, I mean, nǹkan tẹ́mi ṣe tọ́lọ́run gbà fún wa láti ṣe fún àwọn ọmọ tiwa ni pé a make sure pé kan tó, bí mo ṣe sọ tẹ́lẹ̀, ilé la ti ń kẹ́ṣọ́ ròde, kan tó kúrò nílé ó ní bá ṣe ti kọ́ wọn láàrin ilé tẹ́lẹ̀, àwọn nǹkan tó tọ́, nǹkan tí ò tọ́, kò ṣe anything láti ṣe pẹ̀lú bóyá òyìnbó ni àbí Yorùbá ni oúnjẹ wa mo máa ń ṣe fún wọn lé, mo dẹ̀ máa ń ṣe mo tẹ̀sí bákan ní wọn jà recently tí mo rí pé bàbá wọn ń ṣe nǹkan wọn dìde lọ gbà, mo ní are you okay, ṣé nǹkan ṣe ẹ́, bàbá ẹ̀ ṣe kínní ojókòó síbẹ̀ wọn má gbá ẹ. So wọ́n mọ̀ mí bọ́n ṣe ga tó, àwọn ti tèmi àwọn ìtójẹ́gbọ̀n bọ́n ṣe ga tó wọ́n sì ní tẹríba torí number one àgbàyè fúngbàkúgbà látọ̀dọ̀ wọn. So mo máa ń rí àgbàgbẹ̀rẹ̀, mo tiẹ̀ máa ń rí àwọn ọmọ even àwọn ọmọ Nàìjíríà míì níbí àti nílé tí ń bá lọlé táwọn ọmọ máa bá àwọn òbí wọn àbáwọn ẹ̀gbọ́n wọn sọ̀rọ̀ ní ara, kí ló ń dẹ̀ láàmú, ṣé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àbí ìwọ ló kó àwọn tó jókòó sí ibà nítorí kò yé ni. So ìyẹn I make sure from time pé ìtẹríba, kọ́ máa bọ̀wọ̀ fún èèyàn tó dàgbà jù wọ́n lọ, kọ́ máa bọ̀ ìyẹn from time mi. So even gan láàrin ní school tó máa rí àwọn ọmọ mi tó bá ń behave wọn ò wá pé Ọlọ́run bẹ́ẹ̀ ṣe tó bá bí ẹ dá dán yẹn wò ń wájú ìyá mi wà rí nǹkan tí wọ́n máa ṣe fún ẹ. And then àti wá ní luck or our blessed to the point pé àwọn ẹ̀gbọ́n mi bíi méjì àdìjọ wà ní agbègbè àjìnà síra wa, so wọ́n rí àwọn cousins wọn bá ṣeré, so we get together periodically, maybe like every quarter or something like that. A máa ń ṣe family gathering, everybody máa kórìjọ síbi kan náà àyè máa pariwo. So but culture shock yẹn a máa allow wọn kan wà free láti bá ọ̀rẹ́ wọn ṣe bọ́n bá ṣe máa ṣe, but o mọ̀ pé go ahead. No, ẹ̀yin ni àlejò wa, ẹ parí nǹkan tẹ́ ń sọ. So mo ní wọ́n ní àyè láti bá àwọn ọ̀rẹ́ wọn ṣe exactly bọ́n ṣe fẹ́ ṣe, bẹ́ẹ̀ kẹ̀lẹ́ kò sí kankan náà àwọn ọ̀rẹ́ wọn tí ó jẹ́ pé a máa pàdé òbí wọn tí wọn ò ní sọ pé àwọn ọmọdé wọn ní tẹríba, ó hàn pé wọ́n jáde láti iléèwé. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀kọ́ tá a fi kọ́ wọn lé ó ń hàn níta tó bá dé ta, so wọ́n máa ń tẹríba fáwọn òbí àwọn ọ̀rẹ́ wọn náà, even àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n máa ń tún wá náwó sí wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé ṣé wò ó rí bí eléyìí ṣe é ṣe rí, báwo ni ti ṣe jẹ́. So wọ́n jẹ́ àwòkọ́ṣe rere, wọ́n jẹ́ ọmọ tó ṣe é náwó sí, wọ́n jẹ́ ọmọ tó ṣe é mú yàn gan. exactly.